Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa wò mí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọ̀mìwéjẹ. Gẹ́gẹ́ bí ìṣe mi, ǹjẹ́ kí ni mo tún wá lónìí ni ẹ̀yọ́nú àwọn àgbà. A sì lè pè ní ẹ̀bẹ̀ àwọn àgbà. Kí àwọn àgbà yọ́nú sí ni kó tú ọ lọ́rọ̀ ẹni. Kí ni nǹkan tẹ́ máa lọ bá mi wá tí ò ná wa lówó tí ò pọ̀ rárá? Ewé míèsù, ewé míèsù tí a mọ̀ sí rẹ́rìnkòmí. Ìtànná orí ẹ̀ ẹ bá mi já kó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ sá kó gbẹ wórówórówóró. Ẹ wá lọ̀ kó kúnná. Tó bá ti di alẹ́, tẹ́ bá ti lọ̀ tán, tó bá di alẹ́ tẹ́ fẹ́ wọlé sùn, ẹ bù ú sínú epo pupa, ògèrè epo pupa. Ẹ lè wá àwòsóbí nínú apẹ àwòsóbí. Ẹ bù ú sínú ẹ̀, ẹ wá gbé epo pupa lé lórí. Ẹ rò ó, ẹ ṣàdúrà sí i. Ẹ̀yin tó náyé, ẹ yọ́nú sí mi, ẹ jáwọ́, gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ lá ẹ sùn. Ẹ máa ṣe bẹ́ẹ̀ lóòrèkóòrè. Àwọn àgbà máa yọ́nú sí yín. Gbogbo ọ̀nà á ṣí, ọ̀nà á là. Gbogbo nǹkan máa bọ́ sí rọ̀rùn. Kò jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì tá ò tún pàdé. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Ọláwálé Ọ̀mìwéjẹ. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Ó kéré lójú o, ṣùgbọ́n kò ṣe rí ṣeré. Atato ìyọ̀dún ó kéré lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin gbìyànjú ẹ̀ wò kẹ́ fúnlé láàbọ̀. Ire o.